Abínibí ni orúkọ ìkànnì tí a wà yìí. Bẹ́ẹ̀ sì ni Yorùbá pọ́nbélé ni wá lórí ìkànnì. A máa ń lọ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá láti fi hàn yín bó ṣe rí lọ́dún yìí. Irú orí ọ̀nà tá a wà yìí, ìlú Ìbàdàn níbi tí a wà yìí. Bẹ́ẹ̀ sì ni mo lè sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ ọ̀nà tí a wà yìí torí ọ̀nà tuntun ni ní ìgboro Ìbàdàn. A máa lọ láti NNPC Apata lọ sí Akala New Garage, Ẹlẹ́bù Àkó ni a máa lọ nínú ìrìnàjò tá a wà yìí. So tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rè lórí ìkànnì, ara àwọn nǹkan tá a máa ń ṣe lórí ìkànnì náà ni eléyìí. A máa fi hàn yín bí àwọn ọ̀nà yìí ṣe rí ní ọdún tí a wà yìí. Ẹ jẹ́ ká bẹ́ sínú fídíò náà láti ṣe ìṣẹ̀lẹ̀. Ẹ káàbọ̀ sórí Abínibí. Filling station Total la ṣe kọjá ní NNPC Depot. Tá bá kọjá Apata, bẹ́ẹ̀ sì ni ọ̀nà yìí ló lọ sí ọ̀nà Owódé, Ọ̀mí, Abẹ́òkúta àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀nà yìí bọ̀ láti Apata Gàngà ní filling station tí a mọ̀ sí NNPC ní ìsìn. Filling station yìí a máa jẹ́ Wàdó ní ìgbà kan rí. Ṣùgbọ́n NNPC ni filling station yẹn jẹ́ ní ìsìn. Eléyìí tó wà ní Apata yẹn, junction Apata ni à ń sọ lọ́wọ́ yìí. So ọ̀nà yìí tuntun ni, kódà wọ́n ti parí ọ̀nà náà. Ilé kan ṣàfẹ́ fi hàn yín bí ọ̀nà náà ṣe rí láti NNPC títí dé Akala Express Way. Nílé tó jẹ́ pé tààrà lọ́nà yìí nìsín wọ́n ṣẹ̀ ṣe New Garage ni wọ́n pè bí New Garage Apata ní NNPC ni wọ́n pè bí tí a wà yìí. Bẹ́ẹ̀ sì ni ọ̀nà yìí gbọ́rọ̀ ó lead dé toll gate Èkó. Bí mo ṣe sọ fún bẹ́ẹ̀ ni mo ṣe sọ fún yín. Bí ọ̀nà yìí ṣe wà yìí gbọ́rọ̀ ẹ̀ ó dé toll gate Èkó. In fact, mo lè sọ pé ọ̀nà yìí gbọ́rọ̀ ó dé ìlú Èkó. Wọ́n ṣe toll gate nìkan ó dé ìlú Èkó gbọ́rọ̀ bẹ́ẹ̀. Torí a máa kọjá ní New Garage ti Challenge ti Oríta. Ni mo lè sọ pé a máa dé láti Oríta sí ìlú ó dé ìlú Èkó ó dé ìlú Ìjẹ̀bú ní ọ̀nà tá a wà yìí. Ọ̀nà yìí wọ́n ń ṣe lọ́wọ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín. Oríṣiríṣi ilé sì ni wọ́n wó ní àdúgbò yìí. Kódà owó lè ya ìlú gangan ní orí ọ̀nà yìí. Ṣùgbọ́n nǹkan rí ní nǹkan òwúrí ni torí ọ̀nà tí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní àǹfààní ní. So mi ò fẹ́ rí èrò tí máa ti fẹ́ tó máa ti sọ pé ó ṣe ìyá òṣàwò fẹ́ rí èrò torí nǹkan tí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní àǹfààní. Ṣé ti rí ọ̀nà yìí? Gbogbo àwọn àdúgbò yìí ni ó ń develop gidigidi. Bẹ́ẹ̀ sì ni lórí ọ̀nà tí mo wà yìí, both right and left, ẹ sì lè rí ilẹ̀ tí ń dára ní gbogbo àdúgbò yìí. Kó tó di pé wọ́n ṣe ọ̀nà yìí, ilẹ̀ ní gbogbo agbègbè yìí bí 6 million naira. Ṣùgbọ́n láti ìgbà tí wọ́n ti ṣe ilẹ̀ yìí, wọ́n ti ṣe títì ní gbogbo nǹkan tí lówó lórí ní gbogbo àdúgbò yìí. Ṣùgbọ́n kò sí bá ṣe lówó lórí tó náà, ẹ sì máa rí nǹkan ní bí 10 million. Agbègbè tẹ́ wà yìí gangan ní agbègbè ibi tí ilé ìyá mi wà. Bẹ́ẹ̀ sì ni gbogbo ilé ní agbègbè. So gbogbo agbègbè yìí máa ń fi hàn yín ní ọdún méjì sísìn. Ọdún méjì gan ti pẹ́ jù. Máa fi hàn yín tí wọ́n á fi di oṣù mẹ́fà lẹ́yìn ìgbà tí mo ya fídíò yìí bí ọ̀nà ìṣeré nìsín. Ẹ máa rí pé gbogbo àdúgbò yìí máa ti wù gidi bí ìgbà tí wọ́n gbé nǹkan tó wù. Gbogbo àdúgbò yìí ṣe máa rí. K'Ọlọ́run ṣọ́ wa jù ìgbà náà lọ.
So tó bá yẹ pé ènìyàn rò pé ibo ni ó tún kàn tó tún lè ṣe nǹkan pàtàkì sí, orí ọ̀nà yìí lọ́wọ́ hotcake ni àwọn onígbò máa ń pè orí ọ̀nà. So ibi tá à ń lọ sìn, tẹ bá mọ ibi tí wọ́n pè ní Lóbùdú Bẹ́ńbò, tẹ bá mọ ibi tí wọ́n pè ní Lóbùdú Bẹ́ńbò, agbègbè Lóbùdú Bẹ́ńbò ni àwọn ò lọ́ọ̀kan ẹ̀. Gbogbo agbègbè yìí sì ni wọ́n pè ní Ọlọ́run túmọ̀. Ọlọ́run túmọ̀ ni wọ́n pè gbogbo agbègbè. Ẹ máa rí junction after school ẹ máa rí junction Lóbùdú Bẹ́ńbò sìn tó wá lè dára sí lórí Akala Express tó wá yẹ pé ẹ ti kúrò ní Ìbàdàn tipẹ́. Ó possible kẹ́ má da gbogbo ibi tí mò ń sọ yìí mọ̀ rárá. Títí Lóbùdú Bẹ́ńbò ni àwa yìí tó lọ tààrà sí apá ọ̀tún àti tòsí ibi tí a sì wà ń sìn ní Akala Express ibi tí a wà lọ́wọ́lọ́wọ́ báyìí. So Akala Express yìí òun náà ni yóò dé ọlọ́kọ́ ni wọ́n ń pè junction tí a ti kọjá yẹn. Ọ̀nà tó lead lọ sí ọ̀nà ọlọ́kọ́ ní junction tí a ti kọjá yẹn. Bẹ́ẹ̀ sì ni ọ̀nà lè já sí Ẹlẹ́bú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀nà lè dá wà lórí ẹ̀ já sí. Ìgbà tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ ní ilé yìí, má gbàgbé láti subscribe sórí ìkànnì Yorùbá Pọ́nbélé wa. A máa ń rán wa létí ibi tá a ti ń bọ̀, ibi tá a dé àti ibi tí à ń lọ gẹ́gẹ́ bí ojúlówó Yorùbá. Ibi tí a ti máa dá fídíò yìí dúró àti súnmọ́ bẹ́ẹ̀. Rich Balm wà ní Kuala. Bẹ́ẹ̀ ni Kuala ní gbogbo ibi tí ẹ wà yìí. Ẹ má gbàgbé pé NNPC láti wọlé. Bẹ́ẹ̀ sì ni Kuala níbi tí ẹ wà yìí. Màá sì fi hàn yín bí láti Kuala lọ síwájú sí, màá fi hàn yín bí ó ṣe rí ní ọdún yìí. Ẹ máa rí pé tó bá yẹ pé ẹ ti gba bẹ̀ last bí 6 months ago, ó possible kẹ́ má da owó lẹ̀. Development tó máa ń sọ̀rọ̀ pé Ìbàdàn develop agbègbè tí wọ́n sọ gangan ní àwa yìí. Àwọn ibi tó ń develop gidigidi. Tí mo dẹ̀ lè sọ fún yín pé láti ibi tá a ti yà wọ orí ọ̀nà yìí, 30 minutes ni láti bẹ̀rẹ̀ sí ìlú Abẹ́òkúta. So mo kàn ní kí n jẹ́ kẹ́ mọ̀ náà ni. Bẹ́ẹ̀ sì ni ní gbogbo agbègbè yẹn yìí náà, train station, the modern train station kan náà ò jìnnà síbí tí ò ju bí i 15 minutes lọ síbi tí a ti yà sí orí ọ̀nà yìí. Àwọn development tó wà ní agbègbè yìí náà ni mo sọ fún yín yẹn. So ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì Yorùbá Pọ́nbélé wa gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan. A máa ń sọ oríṣiríṣi ìtàn. Bẹ́ẹ̀ sì ni kí ìtàn Yorùbá má ṣe parun bá ṣe dá ìkànnì sílẹ̀. Tẹ́ bá fẹ́ support wa, link ẹ wà ní comment section. Tẹ́ bá sì fẹ́ ka ìwé tí mo kọ, link ẹ náà wà ní comment section. Oníjú báyìí lọ lẹ́yìn. Ẹ má gbàgbé láti like ara yín. Ó dàbọ̀.